gbà ẹ ṣeun bọ̀dá. tún gbà ẹ ṣeun kìíní ọ̀hún dùn gidi gan ni. gbà mí ẹ ṣeun. kò tọpẹ tún gbà kan sí ẹ ṣeun. kì í tán tún gbà sí ó tún kù. ìrè tún ẹ gbà mọ̀ tún ṣe. àbá ó sì pọ̀ nbẹ gbà the blood of Jesus. tún gbà lọ́nà ẹ dúró bọ̀ lásẹ̀ ẹ jí lọ́jà ni. gbà múra ni ẹ rà. mo fowó mi ra ní sẹ́ gbà sí mo dúpẹ́ gan. ó sì pọ̀ nbẹ tún gbà ẹ jẹ́ ń jẹ́ tán. n tó wà lé o lè jẹ tán ń jẹ́ tán. gbà ẹ ṣeun. tún gbà sí n ti ń pọ̀jù sékèsè pé poison rẹ̀. Ó pọ̀ ni. ẹ máa kó yòókù lọ tún gbà sí gbà ìmọ̀ mu lọ ẹ bá mú kí ẹ máa mú kí lọ. tún lè gbà sí mo dúpẹ́. kò sí ọ̀nà tún gbà ẹ wá ó ti tó náà. kéètò tún gbà sí ẹ mọ̀ fi pa mí ìfẹ́ mọ́sẹ̀. tún gbà ok ẹ mú wa last one lélẹ̀ last one tí ń gbà lóore lè wá jẹ́ kẹ́ fi grape báyé mi. gbà kan sí rárá ìfẹ́. gbà kínní ìfẹ́ á. wò sí kí n sọ̀rọ̀ ẹ mú wa. kí n fún ọ last ok one last one ni o last one. èrè gbà lọ ẹ sì ò létà. wá ibo ló lọ. ìbòrò ni ẹ mọ́ tẹ̀lé mi. ẹ̀yin náà filẹ̀ gbé. so ìyàwó ẹ dà mí o. mo ti bọ̀ kó yòókù wà ní tiẹ̀ jáde gbà. Holy Ghost fire sékèsè pé wọ́n ràn yín sí mi. gbà kínní lọ́wọ́ mi mo ló ti tẹ́ ìfẹ́ mọ́sẹ̀. o fẹ́ kí ni mọ́ mò ń bọ̀ kó bọ̀ gbà. ṣé ti sìgbàjẹ́ lọ́wọ́ èèyàn lónìí bá a ní ìfẹ́ mọ́. Ó fẹ́ o. gbogbo sáàkì ọ̀fun mi ló ti kún Gbà ìfẹ́. kẹ́ni. mo ní ìfẹ́ mi wọ́n ràn yín sí mi ní. Gbà. no sẹ́ Gbà. ẹgbẹ́ wọn fún ẹ mọ́ báyẹ̀ mi jẹ́ pẹ̀lú ẹ grape. ò ní choice. tani ò ní choice yìí gbé yín rẹ́fà.